Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi tí ẹ̀ ń wò mí. Orúkọ tèmi ni Ṣọlá Ọbálẹyẹ, Provost ti St. Paul's Cathedral, Òkè-Ìgbórè, Abẹ́òkúta, lábẹ́ Anglican Diocese of Ẹ̀gbá West. Mo gbàdúrà pé bí ẹ ti ń gbọ́ mi tí ẹ̀ ń wò mí láàárọ̀ yìí lónìí, Olúwa yóò sọ yín di ẹni ìbùkún. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa jọ̀wọ́ bá wa sọ ọ̀rọ̀ rẹ, bá wa tún ayé wa ṣe, bá wa tún orílẹ̀-èdè wa ṣe, bá wa tún ayé àwọn ọ̀dọ́ wa ṣe. Jọ̀wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa dáríjì wá. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó bá wa wí, ọ̀rọ̀ rẹ jẹ́ kó tún wa ṣe, kí ògo kó sì jẹ́ tirẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo ń kà láti ìwé òwe orí kìíní láti ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 10. Proverbs chapter 1 from verse 7 to verse 10. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, kí ìwọ kí ó má sì kọ òfin ìyá rẹ sílẹ̀, nítorí pé àwọn ni yóò ṣe adé ẹwà fún orí rẹ àti ọ̀ṣọ́ yí ọrùn rẹ ká. Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá tàn ọ́, ìwọ má ṣe gbà. Hallelujah. Mo fẹ́ fi àsìkò yìí bá orílẹ̀-èdè yìí sọ̀rọ̀. This is a special clarion call for the entire nation, especially to parents and to our youth and to our government and to the regulatory body for all that are being projected on our national television. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, Ọlọ́run ń pè yín sí ìrònú pàtàkì. Ohun gbogbo ni Ọlọ́run fi kẹ́ yín. Ó fi ọgbọ́n kẹ́ yín. Ó fi àwọn òbí tó dára ó fi kẹ́ yín. You are blessed with good parents. Our youth, you are blessed with good background. You have all the opportunities in this world. You have your GSM phone. Some of you are using iPad. You are using iPhone. You are using Android. You have opportunities on social media and all that. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló dára tí inú àwọn òbí dùn láti ṣe fún àwọn ọmọ wọn. Ṣùgbọ́n mo kàn ń lọ lórílẹ̀-èdè yìí ní ìsinyìí. Mo fẹ́ lè sọ pé ó bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè ní kọ́ńtínẹ̀ntì Áfíríkà. Nígbà tí a kọ́kọ́ gbọ́ ní àìmọye ọdún sẹ́yìn Big Brother Africa. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dún yẹn lọ́hùn-ún, ètò náà ó mú ọgbọ́n wá. Torí pé bí aptitude test, bí àwọn èèyàn ṣe ní ọgbọ́n lórí sí láti wo ọgbọ́n orí wọn, ìmọ̀ bí wọ́n ti jáfáfá sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn nǹkan tó kọ́ni lẹ́kọ̀ọ́ tó kọ́ni lọ́gbọ́n, òun ni wọ́n gbé ṣe ní ọdún yẹn lọ́hùn. Nígbà tó yá, àwa náà adopt ẹ̀, a bẹ̀rẹ̀ sí ní ṣe Big Brother Nigeria. Ṣùgbọ́n ó ti wá dé ibi tí ó yẹ kí àwọn òjíṣẹ́ Ọlọ́run ká sọ̀rọ̀ nípa ohun tí ó ń ṣẹlẹ̀. Bíbélì sọ pé ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Big Brother Nigeria tí à ń wò ní ìsinyìí kò fi ìbẹ̀rù Olúwa hàn, kò fi ọgbọ́n hàn, kò fi ìmọ̀ àti ọgbọ́n Ọlọ́run kò fi hàn. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ní ṣe ètò tí àwọn ènìyàn tí wọ́n máa bá ara wọn sùn, tí wọ́n máa bá ara wọn ṣe ìṣekúṣe lórí tẹlifíṣàn tí gbogbo èèyàn sì ń wò ó, tí àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin
tí wọ́n á lẹ̀kì mọ́ ara wọn, tí wọ́n á dẹ̀ máa fi hàn sí ara ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n ń wò ó. A rí nínú àwọn òbí tí ó kù ọgbọ́n fún tí àwọn náà ń wò ó. A rí àwọn òbí tí wọ́n á jókòó kalẹ̀ tí àwọn ọmọ wa, àwọn àti àwọn ọ̀dọ́, àwọn ọmọ tí wọ́n á jọ jókòó tí wọ́n máa wò ó. This is highly condemnable. Mo fẹ́ rọ àwọn tí wọ́n jẹ́ àwọn aláṣẹ àti àwọn tí wọ́n ń ṣe regulation láti tú ètò yìí yẹ̀ wò kí a má bàa rí ìbínú Ọlọ́run. Bíbélì sọ pé ọmọ mi, bí ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa ni wọ́n ń sáré sí nǹkan tí ẹ̀ṣẹ̀, tí ẹ̀dẹ̀ ń fi ètò yìí ṣì wọ́n lọ́nà. You make them to be confused. This program especially is confusing the lives of our youth. This program is making them to be distracted from serving God. This program is causing our youth to be lured into sin. Sin of immorality, sin of fornication, sin of adultery. Nígbà tí ìbínú Ọlọ́run bá máa dé, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ ń bẹ̀ ni Ọlọ́run yóò ṣe ìdájọ́ fún. Àfi tí ẹ bá ronúpìwàdà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, a fi sí mi lọ́kàn láti dìde kí a sì sọ fún orílẹ̀-èdè yìí, ká sọ fún ẹ̀yin òbí, ká sọ fún ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọ wa tí ẹ ti ara bọ wíwo ètò yìí pé kí ẹ jáwọ́ mẹ́. You should desist from this type of program. Kí a má bàa rí ìbínú Ọlọ́run, ká má bàa rí ìdájọ́ Ọlọ́run. Mo rántí pé ní ilẹ̀ Ísírẹ́lì ní ìgbà náà, Ákánì nìkan ló ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bínú sí gbogbo orílẹ̀-èdè. Mo gbàdúrà pé Ọlọ́run kò ní bínú sí orílẹ̀-èdè Nàìjíríà. Mo gbàdúrà pé àwa òbí, Ọlọ́run kò ní bínú sí wa. Bẹ́ẹ̀ náà ni mo gbàdúrà fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́, pé Ọlọ́run kò ní bínú sí yín. Ẹ̀yin ìjọba wa tí ó yẹ kẹ́ máa ṣe ètò bí àwọn èèyàn ṣe ń wo móhùnmáwòrán ti orílẹ̀-èdè wa. Àwọn nǹkan wọ̀nyí ó yẹ kí a fi ọgbọ́n ṣe. Ètò Big Brother Nigeria àbí Big Brother Africa kì í ṣe ohun tó burú láti ṣe. Nígbà tí a bá fẹ́ kí àwọn ọ̀dọ́ wa tó jẹ́ ohun tó wù wọ́n tí wọ́n lè kọ́gbọ́n níbẹ̀, a lè ṣe ètò yìí kí wọ́n kọ́gbọ́n. A lè ṣe ètò yìí kó fi òye kún òye wọn. A lè ṣe ètò yìí kó fi òye kún wọn nípa ti ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ sí orílẹ̀-èdè. It can be an avenue for national indoctrination for our youth to love God, to serve God, and to love their nation. It can be an avenue for creation of national rebirth for our youth. Ṣùgbọ́n a ò gbọ́dọ̀ bá a débi pé a bẹ̀rẹ̀ sí ní fi àwòrán wọn bí àwọn ènìyàn bọ́ ti ń ṣe ìṣekúṣe, tí wọ́n bára wọn lò pọ̀, tí wọ́n bára wọn ṣe ìṣekúṣe, tí wọ́n ń ṣe àgbèrè, tí wọ́n ń ṣe panṣágà, tí wọ́n ń ṣe ohun tó bí Ọlọ́run nínú. Ẹ̀yin òbí tí ẹ bá ń wò ó tàbí tẹ́ ẹ lọ́wọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ fún yín. Mo dẹ̀ gbàdúrà yìí pé lórí ọmọ tí a bí, lórí àwọn ọ̀dọ́ wa àti lórí ohun tá à ń ṣe lórílẹ̀-èdè yìí, ìbínú Ọlọ́run kò ní dé bá wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa jọ̀wọ́ ní ibi gbogbo tá a kù sí, jọ̀wọ́ dáríjì wá. Ní ibi gbogbo tí àwọn aláṣẹ wa tàbí àwọn òbí tàbí àwọn tó ń ṣe ètò eléyìí tó ń mú inú bí ẹ̀yin Ọlọ́run, ní ibi gbogbo tí a ti múnú bí yín, Olúwa jọ̀wọ́ dáríjì wá. Olúwa jọ̀wọ́ ṣàánú fún wa. Gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wa, Olúwa ṣàánú fún wọn. Ìfẹ́ fún orílẹ̀-èdè, ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ sí ìwọ Ọlọ́run bá wa fi sí ọkàn àwọn ọ̀dọ́ wa, kí ògo kó sì jẹ́ tirẹ̀. A dúpẹ́ Bàbá torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí ẹ darapọ̀ pẹ̀lú mi ní ọ̀la ní agbára Ọlọ́run lórí ètò yìí Voice from Above. Bẹ́ẹ̀ sì ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò bùkún fún yín. Àmín.